Talaba mi lalejo ti mo se njo Abiodun lo ba mi lalejo Olatunji lo ba mi lalejo ti mo se njo So that
popo mi taya to pote mi taya iko ke podo mi ko je ko ja sori aso iko ke podo re je ko ja sori aso o yo fanda fanda loju apego ni apolo se yo loju elebisi elebisi o podo yi lata o merciful God oni ko wo bi mo se wo Abiodun Adediran, Olatunji mi san temi. Won ti yonu si e. A great man, philanthropist. Moni won ti yonu si e gbogbo ni ba yonu si e kini kon lo swaju iyonu olorun iyonu olorun iyonu olorun owo la o ba ri chama anu le ri ba adori yo anu le ri ba o adori yo anu le ri ba adori yo o ye wa fara ba le ke wa le no ẹyin ni ọgá wa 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 bàbá tiwa bàbá tiwa bàbá wa bàbá wa bàbá wa bàbá wa chairman just master cosmopolitan limited chairman one lily hotel to be any partner, an event center to Mori. Partner,
Abdullahi Ibrahim Anko Owo ni oko ajo ke Olatunji mi o Shama gbadun ni titi ye O se Olorun o boju mi de igbeyin lo lare sese bere oluwa lo ni bere mi igbeyin lo lare sese bere igbeyin lo la bi sese bere lo la igbeyin lo la bi sese bere lo la Baba Tia, sponsor, patron, helper, Baba to show, son, he wants it, he wants it. To you, Mr. Abiodun, Adediran, Olatunji, sir. May the Lord bless you, sir. Amen. May the Lord keep you. Amen. We want to say thank you for all that you do for us. May the Lord keep you. May the Lord bless you. Amen. Happy birthday, sir.